glory. Olorun Mustafa o lo mu mi se bi oba. Olorun Mustafa o lo mu mi se bi oba. Awon kan bi mi lere pe bawo lo se je emi mi mo la si ri e wa mo fi sako igbala. Olorun Mustafa o lo mu mi se bi oba. Je ki Olorun alaafia ki o wa pelu gbogbo eniyan to ngbo won mi mo gbadura ni oruko Jesu ti Nazareti wa ri alugba amen agbara Olorun Oluwale ko so kale wa amen ye ko da Olare amen ko da Olare amen o si Olore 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 amen be ni yori yes Oluwa wa amen oruko mi ni apostle doctor SMO Mustafa JP baba Sebi Oba lati ijo Cedar Kagode Church Land of Reality Sebi Oba bus stop gbare mu idiobi airport area de ilu Ibadan ìrànlọ́wọ́ la tó kẹwà máa sọ kalẹ̀ pẹ̀lú ọwọ́ agbára la. Ọlọ́run ìgbẹ́ bàbá Sebi Oba tó ń ṣiṣẹ́ mi àti iṣẹ́ ìyanu nínú ayé onípojúpo. Ó dé! Ó wọ̀ lu Ọyọ́ aláàfin wa o. Gbogbo ènìyàn tú yá yẹ jáde ẹ máa bọ̀. Ẹlẹ́dì Gbolu Grammar School ìlú Ọyọ́. Níbi ìsọjí alágbára lọ́dídí ọjọ́ mẹ́ta gbáko. Bẹ̀rẹ̀ látọjọ́ Wednesday 20, Aseyori atagbega ni gbogbo ona Apostle SMO Mustafa JP baba Sebi Oba atawon woni kankankankan lo nbo ni bi soji yi o Oyo for Christ 2021 ko bale wa daju daju won ma celebrate Olorun igbagbo ah igbagbo mi duro lore eje ato lodo Jesu won ko jagba ka Modulole, Kristapata, Ile mi ron, loja modulole, Kristapata, ayeraye, Ile mi ron, Baba o, iyanre ni. Loruko Jesu, orawo lagbara. Amen. Mo wi loruko Jesu ti Nazareti. Mo ni orun ma wo ni agbara amen wa ku leyan lasan amen Jesu Oluwa wa amen gbogbo ara ti mo pe awe ati adura alaadota ojo ta ma ngba ni ododun o ti bere lene loruko Jesu mo gbadura emi wa yo laja loruko Jesu amen adura lo ngba agbara o ki gba Oluwa lo pa lase adura yo ki se pe aronu gba tabi aronu se Oluwa lo pa lase o ko ti Oluwa ba pa lase agboro ma tele ati ilana ti Oluwa ba fi sile fun adura na emi Olorun lo gbe jade ti a se ti bere ni odun melo kan seyin e gbo mi ase to wa ninu adura ye loruko Jesu o ma la ona fun o amen loruko Jesu o ma la ona fun o amen enikan ni glory ti a ngba awe to gun bayi awon kan ti gba ninu iwo mimo be si ni kan awon kan ti enbe to je pe won gba e to ju be lo awe ile aso pe fufun abi awon kan wa ti won o ti e jeun rara won o je losan won o de je ni asale won de gba fun ogoji ojo ninu iwe mimo kani pe Jesu nikan ni ani to pe ki se elerara ani to ri pe ki se eniyan lasan sugbon awon kan ti e ti gba ko to di ri pe Jesu Kristo Oluwa wa pe awon na wa gba awe na eje awo akoko mo wa ninu iwe Exodus chapter 34 and verse 28 eje awo o ti o wi yes o si wa nibe o wa nibe lodo Oluwa ni ogoji osan ati ogoji oru o wa ni odo Oluwa ni ogoji osan ati ogoji oru yes o ko je onje o ko je onje be ni ko mu omi for 40 days day and night lufu wa lodo Oluwa egbo se yo je olodo Eledumare ni o wa ni waju Oluwa lati gba ofe ani wa laani e ta pe ni iwe ofe loni ni igba na lo ti wa nu awe ati adura o de ko
fun 40 days e je mo pe nigba to ko fun 40 days ton pada abo be lo to ba awon omo israeli won ti koja sona miran won ti bo ere won ti sin ere won ti da ere fun ara won ni awon malu ha o ma se o je mo pe eyi ni mo se ri o de jabo lowo e o de fodanu tori pe lara apata ni won ko wala na si leyin na o tun pada o tun gba awe bakan na for 40 days osan ati oru so to ba gbo pe mose o ko fun agbara olorun ah mose olorun lo nipa awe ati adura ni o orin ninu awe ati adura o de je alagbara gbogbo awon to ba fe je alagbara ninu emi won gboro je en to le gbadura ati en to le gba awe be ni adura ati awe isi agbara lo mo nse o gboro je ole ninu adura o de gboro je en ti o le gba awe enikan so wi pe olohun o le gba awe mo ni kilode ha ori to ba ti gba adagun mejila o ni gba oro mo gbon pepepepepe ni mo ni o fi kora ni ko si nkan to wa nbe ara ta ri ko si ti en fi ko ti o le se ohun ti en ba fi kora ohun na ni ara mo nse nitori na mo gbadura loruko Jesu oya gbagbara amen loruko lua oya gbagbara amen elaja na ohun na gba ninu iwe oba kene ni ori ori kokande ni ogun ese ikejo 1st king chapter 19 and verse 8 ohun na gba awe ati adura fun ogoji ojo e ba mi kajade o si dide o si dide o si je o de je o mu o de mu o si lo ni agbara onje yi o lo ninu agbara onje to je last o de lodun adura ti awe fojo melo ni ogoji osan ati ogoji oru ogoji osan ati ogoji oru to ba gbo pe Elijah o gbadura ina bo lati orun lasan ko ninu awe ninu adura ifaraji ati ifarase iwa mimo rere pelu re o lo fi bori e o ati se awe se ami ati iyanu ti e gbo wonye o gboro je ninu awe ati adura to ba ka itan Elijah adabe pe agbara t'Olorun gbe wo Elijah ko gbe wo o dara be sugbon Elijah si sefo ni agbara o dabi iwe ti aloka baba e ba je professor ki ya je professor to mo ba kawe ti e ko mo we nu won ki jogun iwe be ni agbara na ri won ki jogun agbara be ni o nilo lati gba agbara Olorun wo fura e lo gba agbara Olorun ta ba soro nipa impartation impartation ta wi gan papa o ma tele ilana o gba na ni agbara yen you le wonu aye agbara ti aso yi agbara Olorun ni o won si agbara ni enikan o le fun fun yen ni agbara be ma wori wa ba kan jo kan o ni ma fun elemi mo mo ni ah iwa nse Olorun bi enikan o le fe nikan let me mo iwo lo ma gba ebi mimo fun ara re o fun laye ti o ti kini o ti o wo enu re o ni mo duro le enu lekun mo de kan lekun ti enikan to ba gbo mi to ba si lekun emi o wole to emi o si ba jeun ati o pelu mi iwo lo ma sise ti wa de gba agbara loruko Jesu agbara o ma wonu aye e amen o lo ma wonu aye e amen o lo ma wonu aye e amen o lo ma wonu aye e amen o to di pe Elijah papa o ne gba isepo meji agbara t'Olorun fun Elijah o ti ba Elijah arinrin ajo o gba we o jo gba ni o gba du ajo gba ni o de ntele o de ni okan kan pelu re o lo se safe to se fun lati gba agbara Olorun fun ara re lo si se to lati gba agbara na so agbara Olorun wa fun gbogbo eniyan sugbon ewo papa o gboro mura lati gba agbara na mo gbe loruko Oluwa ton daye ati orun loruko Jesu o wa gbe owo amen Olorun wa gbe owo amen o wa gbe owo o wa gbe owo amen o wa gbe owo amen o wa gbe owo amen awon omo ehin ko to di wipe won le yan enikeni won a koko wo iru awe ati adura lo ton ba yan alagba won o gba awe ton ba yan oko won o gba awe because won mo pa won papa won nilo agbara Olorun e ja wo bo wa ninu iwe se apostoli ni ori kerila ese keta le ni ogun act of apostle chapter 14 and verse 23 kilo wi nigba ti won si ti yan awon agbagba fun olukuluku ijo yes ti won si ti fi awe gbadura won ti fa awe gbadura won si fi won le oluwa lowo won wa fi won le oluwa lowo eni ti won gbagbo yes tori won gbagbo ni oluwa won wa fi won le oluwa lowo leyin igba tan gba awe ti won gbadura nigba na ni won fi won le oluwa lowo dai si awe ati adura awon papa
won mo pe o le die adua se pataki awo se pataki gbo mi dada o de nilu agbara to ba ran ti bi ta ti bi o to ba ran ti kan lu sele san wa ara isaju re wa mo pe iwo gboro di amore tori pe yin to sele si awon ara isaju ko gboro sele si iwo tori pe iwo ti ri to ti sele si won o de ti kogbon iwo no wa mura o wa di amore awo ati adura lati bori ko de gbadura loruko oluwa o ma bori amen oluwa bori amen oluwa bori amen yawo o ti we quality wi quality kene ni ori keje ni ese karun 1 Corinthians chapter 7 and verse 5 kilo wi e ma se faseyin kuro lodo ara yin e ma se faseyin kuro lodo ara yin lati mo npe ipade adua ipade adua bi ipade adua lohun ipade adua bi ipade adua e ma faseyin kuro lodo ara yin e ma se kini o yes bi ko se nipa ifimo sokan ifimo sokan ki mo yin ko sokan e ma kora yin ki mo yin ko le je okan na yes ki ayin ki o le fi ara yin fun awe ati adura ki e le fi ara yin fun awe ati adura e ri pe ipejopo kan la wa bayi ni ori afefe enikan gbo mi bi enikan gbo mi lohun enikan gbo mi lohun enikan gbo mi lohun awa ni sokan lati gbadura lati bara wa soro lati tora wa sona nitori wipe ile aye ti awa yi ile agbara ni teyan ba wa so agbara nu ha ati ri agbara pada ko ki rorun lati gboro se kini o fi araji daada lati gbadura mi ade ma so fun yan pe to ba n gbadura fun agbara bo ba ti n gbagbara na to lohun yo da re fun iwo papa o wa sa fun ese patapata tori pe hey agbara ti e ri yi emi mo olorun emi okokon ko le gba lowo eniyan enikan kore o ni awon o so waye awon aje aye pela won o kokon awon e mere gbogbo bi won ti buru to emi mi mo olorun amo le gba lowo eni amo sa o ese bo ti wo ko kere to emi mi mo olorun o mo le gba lowo eni ye ni mo mari o omo gba mi o lowo ese loruko jesu agbara ese koni bori emi ati iwo amen loruko oluwa koni bori amen ori koni bori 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 amen ah isele kan sele nigba ti jesu oluwa to wa laye omo kan aisan kan dalamu on wa gbe fun awon omo ehin jesu ko ba won gbadura fun won de se ti e kan ko sele for many days but jesu ma de kan kan wa sele jesu wa de jesu elomu wa nigba ta ma mo mo na de jesu gbadura fun loju ese ise ami ati iyanu sele awon be ki lo de se be ti ni te ba ti se la wa no se ki lo ta o le jade e jawo won no we Matthew ni ori 17 ese 20 ati 21 Matthew chapter 17 verse 20 and 21 kilo wi Jesu si wi fun won pe aha nitori igbagbo yin ni nitori pe igbagbo igbagbo yin kere in lo fa ti yanu o fi sele je nikan ko yes lo to ni mo sa wi fun yin lo to ni mo sa wi fun yin bi eyin ba ni igbagbo bi woro irugbe mustard bi eyin ba ni igbagbo bi woro irugbe mustard eyo si wi fun oke pe e pase foke pe si ni hin lo si ohun eyo e pase foke oke isoro ni o kuro nbi ma lo si bomiran kini awon oke isoro yi to pase fun boya nikan ti ran kankan sinu aye re oke isoro niyan to nda olamu iwo lo wa pase fun pe back to the sender asemi ade pada sibe loju ese enikan so wi pe oke apata ni jesu wi oke isoro ni jesu so oke isoro en lo so pe to ba pase fun oke isoro se kini o apare ni bi kibi ti o ba wa yes yes si you dey see ko si si kan ti ayin ki yo le se ko si kankan ti be teyin o le se yes sugbon hey yen wa ni sugbon nu o kini sugbon e iru ayin ki jade lo iru awon kan won yin ki jade lo bi ko se nipa adura ati awe bi ko se nipa adura ati awe mejeji ni won ma rin po mejeji ni won ma se po mejeji ohun lo papo to ma nsisi agbara so gboro ni gbadura dada enikan ti ba woran si olohun nikan ni won nilo agbara ti won nilo awe ati adura rara ki si awon iran si olohun nikan gbogbo to ba ni ojo iwaju gbogbo to ba ni bi lo gbogbo ti o fe gbogbo aye obori patapata ni won nilo lati gba awe ati adura
now awa ma ni akoko ipade ta ma pade lati ma gbadura lati ma gbadura lati ma gbadura ta ba ti kede awe ni agbegbe bi to wa kia tete grapo e ko ja pade nbe ka jo gbadura tori pe iru akoko won yi o ja akoko to ni agbara akoko ma je mu ni awe ati adura yi ati bere lati 2006 ta ti gbadura yi o lu alo palase lati bere ta ti gba titi di one adura yen teso aju ma je mu ni ase ni agba olorun ni o de nsisi ame ati iyanu ene kan gbo bi iwo ba gbagbo ni oruko jesu o ya gbagbara amen. Oh my God. Oya gbagbara. Amen. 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 Hey, ninu itan apostoli Ayodele Babaola. Mo ma nferan baba yin ni gbogbo igba tin ba daruko baba yi. Mo inu mi ma ndun tori awon eko to ti ko awa iranse Olorun. Sibe sibe o si si agbara. Ninu aye awon eyan ya won to gbadura titi awon eyan wa nbe nigba ti abaye gbadura won ni nigba ti adura yen le won ri pe ese abaye bere ti gbera kuro le o gbera kuro le o fe ma fo lo ni awon eyan sare ki gbegbe o fe ma lo awon agbagba to wa be na sare di won mu won de fa won pada si sale agbara olohun ni agbara to le fo ni afefe eh ele bruke sa ki lo nse iwo odo ki lo nse to le gbadura ki lo nse to le gba awe ki lo nfara se adura to ngba bye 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 on lo ma gbe owo ni ogo ni ojo ola mo ni ko fi egbe kiko ko fi sile patapata aye jije mo ni ko fi sile lakoko yi e fi sile e fi ara yi sile fun olohun patapata e mu ojo waju yi ni okokodun eleyi se pataki tori pe iya tawo bi re je o tun gboro je iya na mo kede eyin odo e mura e di amure e gbadura e je datito e kuro ninu aye tori pe aye nkoja lo ati ife ku fe inu re bi eyan ba gbagbo to ba sumo olorun iru awon be won ma nda yato laarin awon eniyan eje odo di amure eje ajo gbadura eje ba olorun soro e gbo mi ni oruko jesu ogo re ajade amen eyan ba ngbo nipa iran ogo ojo aye wi pe ogo nbe ola nbe ogo nbe kan gbo ni orisirisi ona ni won tin gbo amọ lati gba ti o tin gbo ki lo ti sele ibo lo ti bade o mo pe kankan be to sapamo tin yu aye re lenu tin da oduro o le jade pelu awe ati adura e turaka sinu awe ati adura e gbadura e kede si olorun o de ma da yin lohun e gbo mi bi oluwa ti nbe ti emi re wa ni waju oluwa eni ti emi duro gbogbo agbara to da oduro to ni o ni lo o ya nwole bayi amen wo loruko jesu o ya nwole amen bi mo ku fe bi mo ku fe bi mo ku fe bi mo ku fe mo ku fe mo ku fe mo o ya ko ba jesu yo le dara fu wa adura jesu oluwa wa amen ba ko ile ni mo wa mo bo kiki olorun se bi oba akiri sore asore kiri baba ma ku ise o mo gbadura fun gbogbo eda to n gbo mi lowo lowo loruko jesu olorun idawun adura oya ko dawun adura amen bi iwo ba gbagbo iwo yi ori ogun olorun loruko jesu ase idawun adura oya ko gbo nu aye re amen loruko jesu ko wo nu se re amen loruko jesu ko wo aye omo re amen loruko jesu ko wo aye oko re amen loruko jesu ko wo aye aya re amen o ti ri be amen sare pariwo oluwo gbagbara wo mi hey agbara ni gbani oluwa gbe wo mi e so da do orugo jesu orugo jesu orugo jesu eh emi ba o aye aye o le je agbara wo mi le wo ni ko wo ni ko ta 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 gbe wo ni ko ni ko ni ko le wo mi le wo ni ko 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 o la gba mi o la gba mi o la gba mi o la gba mi ni oruko Jesu Kristo lo wa nigbati agbara Olorun de ni ojo Pentecost mo gbadura loruko Jesu agbara ti gbani oye orun gbewo ami adura ye dada mama baba to ngba mi loruko Jesu orun de so agbara wo tere ba mi kon ni gbe agbara wo mi aye agbara la wa yi o agbara ti bata o le ka
gbese gbe agbara re wo mi sami adura mama baba sami e dada loruko jesu agbada agbara oro dawo ti o ba sami dada inu mi ma dun mama baba to ngbo mi oku sister to nbe ninu le loruko jesu agbada agbara orun gbewo ti o ba le sami meje to lagbara agbada agbara ti o fi saseyori ninu osu yi orun dawo amen agbara ti mo ninu ti ma fi bori ota mi kida isegun ti mo ninu ti ma fi boji ota mi je iwo sala lagbara o to bori ohun to de pogun fagbara re han lori mi kinde se olorun wa alagbara ni oba ti o yi pada mo gbadura loruko jesu ti nasareti gbogbo eti to ngbo mi ni oruko jesu oluwa ya lenu amen ah oluwa ko ya o lenu amen ya o lenu ko ya o lenu amen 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 aye ra ni tumo amen gbo adura amen jesu oluwa wa amen eyin te wa ni oyo ati agbegbe re ikede isoji ti a ti ngbo lati bi odun to koja yo bere lo se yi o Wednesday Thursday ati Friday o se ti amu yi lo ma sele on the 20 21 and 22 eja pade ni Ladibolu Grammar School inu ogba yen lati ma se ni ona owode ni ilu Oyo ibe lati ma se program laye eja pade nbe ka jo gbadura e gbo mi loruko Oluwa to daye ati orun agbara Olorun o ma laye re koja amen ago merin ni role la o ma pade si ago meje wakati meta ni waju Oluwa fun ojo meta o je wakati mesan Olorun fe sise agbara o fe sise iyanu bi won ba gbagbo loruko Jesu wari yanu Oluwa amen mo ni wari yanu Oluwa amen wari yanu Oluwa amen wari yanu Oluwa amen wa ninu awe ati adura ala adota ojo ni apete ni ola won ma ni isooru tin se ojo Monday to je Monday meje ta ma fi nbere odun o ma waye ni ola loruko Jesu anu ma be owo amen loruko Jesu anu ma be owo amen aye re ma ni tumo amen aye ra ni tumo amen gbogbo ipade adura ta ba ti pe lakoko yi to ba ti wa ni agbegbe re ya pade nbe ka jo gbadura Olorun o ko ipejopo ara wa adura se pataki be se ni adura ni opa Christiani lati ba Olorun loruko Oluwa to daye ati orun aye ra ni tumo amen eko nbe sile fun ibere ati ebe adura 070 4178 0219 send the message yesterday 08082088888 loruko Jesu oro re adayo amen tolo ba fi si olokan lati so ko fun ise ranse yi lati support the program yi abi awon isoji to nlo lowo lowo ko number sile 30 32 67 0285 agbe Mustafa Solomon Moses jade ni First Bank loruko Jesu oro re adayo amen won oro re ma dayo amen oro re ma dayo amen wari anugba amen to ba lo bi apere igbagbo ba ti nbe na je Jesu ya ko ya si mi mo amen ha o ya gbagbara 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 o ya gbagbara o ya gbagbara o ya gbagbara agbara ti o ki bati agbara se ami ati iyanu itusile ati idande
loruko oya ko wo Olorun amen wa leri ayo wa leri ayo abudaju wa so layo wa ji shebi ogun ode bori e o ta ode mu o ogun ode bori e o ta ode mu o iwa laboye oya lo bi mo amen wa re lo ma bi omo na wa re lo ma bi omo na gbogbo eyin te woju ra fun fun omo abi fun ona nila loruko yi oro ada Olorun amen se ma pe o o se ma pe o ira wole wa ola wole wa gbogbo wole wa ya na wole wa wa roju re Olorun wa ri te niyan wa ra anugba Olorun wa se be ipinle oyo loruko Jesu alafia ko joba olo joba olo joba olo joba olo joba gomina ipinle oyo engineer si makede oro ko gbadura fun yin o gba te oro ko so kale ko ko fun agbara be ni yori odun 2021 odun ogoloba je dara fun Jesu oluwa wa amen wa wa fi gbagbo wipe emi gogo Ti won lo ti won fi se bi oba.